Happy birthday to you, Olayinka Moshood Okwabimbola. Long life and prosperity to you, sir. In good health. Ivy Tech Big Nation. Ọkọ mi olówó orí mi, Olayinka Moshood wá gbọ́ o. Igúnnugún kì í kú léwe o. Àkànnàmọ̀gbò kí pọ́dún jẹ wá pẹ́. Ọkọ mi olówó orí mi, Olayinka Moshood wá gbọ́ o. Igúnnugún kì í kú léwe o. Àkànnàmọ̀gbò kí pọ́dún jẹ wá pẹ́. Ìyẹ̀wò ló bá wà ní owó kọ́kọ́ lé o. Ṣé bẹ́ẹ̀mi èyí omi kúkú ni mo kúkú porí rẹ̀ fún re? Èmi ò mọ̀ pé fúkú rárá o. Olayinka o, mo lẹ́mi èyí omi ò kúkú pé fárún o. Ṣebí re náà ni mo pé fún. Ayọ̀ ni mo pé fún o. Kò gbéra ńlẹ̀ kò tí ì dé. Ṣé bọ́bí Bọ́lá ló rán mi wá o? Ayọ̀ rẹ̀, àrídùnnú rẹ̀. Ṣé bóun ló lẹ́jú mi gbéra ńlẹ̀ òdìdè dápọ́n bá mi káàdì orí mi tí sọjá mi lòdì o. Olayinka o, iṣẹ́ rẹ̀ ò dídì ṣẹ́ mọ́ lọ́wọ́ o. Mo láṣẹ iṣẹ́ ọmọdọ̀dọ̀ ayọ̀ ló sì mọ̀ ṣe nínú owó, nínú ọlá, nínú ẹ̀kú tí wọ́n ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ọ̀gọ̀gọ̀. Ìwọ ò mọ̀mọ́ ní sílẹ̀ tẹ̀ lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Aya rẹ̀ ló ní kí máa nì í ṣó o. Ó ní kí máa nì í ṣó nílé àwọn baba ńlá baba tó bí ọlọ́mọ. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Yínká wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Ọmọ òkè Ìbàdàn o, ọmọ òkè Ìbàdàn. Yínká wọlé mi dèmí o, ọmọ òkè Ìbàdàn. Ìbàdàn nílé Olúyọ̀lé. Olayinka sóní kí máa ní ìṣó níbẹ̀ yẹn ni. Ìwọ lọmọ Olúbàdàn ló lóye tó díje. Ọmọ Olúbàdàn ló lóye tó rújú rárá. Béèyàn bá bọ́ délé Olúgbòde kò ní bomi léèkùn. Tèbáyà gòdì yín ló lomi àfúrúrú. Ará pápá yín ló lomi òkúdọ̀ ọ̀sálẹ̀ babalábàbà tó bí ọlọ́mọ. Mo wá lára ayẹyẹ o. Ṣé ẹbí wọn ò lòdò kankan ṣe gẹ́gẹ́ lómi tí wọ́n ń pọ̀ mu? Ará Ìbàdàn ló lomi lọ́lọ́dọ̀ agbada gbùdú o. Ẹ̀wẹ̀ máa jòrò sùn, ọmọ àjẹgbí ó, ọmọ àfi ìkara òun fọ́rin mu. Mọ́lẹ́mi èyí omi ṣe bá wọn àgbàgbà tí ń bẹ nílé àwọn baba ńlá bàbá tó bí ọlọ́mọ. Mo ṣe bá ọjọ́ o, mo ṣe bá Jayé, èmi ṣe bá ibi kúnlẹ̀. Mo ṣe bá ogun mọ́lẹ́ ọlọ́gbọ̀dọ̀ kẹ̀ríkẹ̀rí lójú ogun. Àgbàlógún láyé ní tòkòkò ó sáré. Mo lágbàlógún láyé wọ́n jẹ́ kó bá bẹ́ẹ̀ lómi lọ. Wọ́n lọ mọ owó kẹ̀mbẹ̀rẹ̀ bíi jákàdì. Arógbòjò yín, wọ́n yín fọkọ̀ kalẹ̀ nígbàlẹ̀. Bẹ́yẹn bá wọ́n fọkọ̀ kalẹ̀ nígbàlẹ̀ kó lọ rè sábà bàrẹ̀ lọ́kọ̀. Mo lẹ́mi èyí omi ò ní fọkọ̀ kó bàbá mi torí wájú ológbòjò ìgbégún ni. Ẹ̀yin ológbòjò ìgbégún ni. Ọ̀sán ológbòjò ìgbégún ni. Ọ̀sán ológbòjò ìgbégún ni. Àmì kú o. Mo ní òwò ìrẹ̀wò bí ó lè rí kí ológbòjò lẹ́yìn ìrẹ̀ gọ́gọ́ máa rí kéèyàn gbọ́ngàn. Ọmọ bí kéèmí òjò tó yẹ mo ní ẹ má ṣe gbé mi fún ọ̀yà òkùtọ̀ mi òjò tó ṣá. Àní ẹ má ṣe gbé mi fún ṣá aláwẹ̀. Moshood ṣé bíbẹ̀ ní ṣe lè bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ o. Ilé ọmọ òpó yóò ṣà. Ọmọ wọn lágbolé Awóròkùn. Ṣé bọ́ọ̀lù ọmọ ló fùjà? Ọmọ Àkìtì Olú. Ọmọ àdìlóru kan dúdú. Ọmọ Abẹ́kọ̀jà lókun. Ṣé bọ́ọ̀lù ọmọ Òṣùpálẹ̀ àbí òòlè? Agbájẹ́lọ́lá sọ pé ẹni tọ́wọ́ rẹ̀ bá tó kó òun. Ọmọ ọkàn ní o, ọmọ ọkàn là. Ṣé bọ́ọ̀lù ọmọ kan bá lọ́lálẹ́ tó dogun lé bàbá tó bí lọ́mọ o? Moshood ṣé wọ́n ní kí máa ní sónílé màmá rẹ̀ ni? Òjò ọmọ wá ní o, ọmọ Èkìtì kété, ọmọ oníyàn náà. Ṣé bọ́ọ̀lù ọmọ lóṣù tọrùn? Ọmọ múdà sílẹ̀ mo gbẹ̀nu pa ni. Kẹ́kùkù bẹ́ẹ̀ ni lórí ìsàn jògbó ẹrù lọ. Wọ́n lọ́ máa bá gbà mí, ẹ̀yà
kẹjọ àwọn apá méje kẹfà lọ́pọ̀lọpọ̀ kan náà wọ́n pa méje kẹrin lúkúlù pápá méje kejì wọ́n ní méjì tó kọ́ mi àgbẹ̀ wọn lọ ni wọ́n lè pè kọ́ ṣe bá dùn àní gbogbo ẹni tó bá burú sí ni ẹ̀rọ kí bí ọmọ bá gbogbo wọn àwọ̀ wá ní súre yínká o wọn lọ ní ṣèpè fún wọn a máa fi wọn lẹ bàbá mi Èdùmàrè tó ṣẹ̀dá gbogbo wọn wá gbọ́ o wá tọ́ o apárí ó sì mọ̀ ká ìwòye ìyàmọ́dún wọn ní gbogbo aláwọ̀ bọ́ ṣàjọ lágbàdá ní mọ́ gbọ́ bí ẹni wọn ní ọmọ ṣe gbàgbé o gbàbí bọ́lá aya rẹ̀ àrídùnnú rẹ̀ ṣé bóun lọ ní kí n mọ̀ kí ọ ní gbèjègbè ẹjọ́ nítorí béèrè pé ká ló ń kọrin èmi létí ìwọ gangan mọ lẹ́jú mi àkéwì lórúkọ tèmi jẹ́ ẹjú mi àkéwì tí wọ́n wí ẹjú mi àkéwì tí wọ́n sọ pẹ̀lú mi níbí báyìí náà ní pòdúsà mi níjẹ́ kó mi máa dùn sétí ọmọ aráyé gbọ́